Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Qasidatun rasaiyatun lil habil faqidil marhum Daud Abdul Rahim Olopo Eniyan alladhi dhaba ila jiwari rabbih fi yawm al-isnin as-sabiq. Allahumma arhamhu waqfi lahu. Bismillahir rahmanir rahim. Ya hadiman lazati sabirahu wa afiya. Apreku o se suru. Bika kodi hasi ruma shuhayin faniya. Latare ni gugu eyan tin se mi laye lo ti de ni oku. Ya laitana fusi fi si akili kulli fi. Ya wahayat wal manunu taliya. Ebi okan mi ni bi ko nje ran ko fe ma se mi lo gbere ti o si mo ki kun pe ni gugu igba. Tilkali ayatula mani jumatun. Egile aye tan membe yi oni itumo to po. Illa lukuludu zakartu mania ilawe tumo ya na ni ke ima semi lo gbere wala kodi aba ti na wuzil mania tazau ko ha besi ni gugu igba lokan wa lo ma ko iku ke o fe ku fali mautu yusi bi uzuma yumsiati eje ala mo ke lojo kan ninu awon ojo a pada de ni ti o pada gbe sabele ari ki aya takafi so yi fati ko dia zikra al mama ti fasau fatuzibi humadian wa dhikr bi annaka fil hayati musafirun lo se ran ti ke ni laye to nbe o agin ajo ni ni laye to wa yi lam yadri ya hiya la artifi afaniya o ja se ke gbo eyan ni ko mo ile ti won pada gbe won sisi la shaka ya o man tilka shamusuka kuwirati ko si e meji ni bi jo ti olorun ba le ke olaye o kada ke won na yo ma be ni dawo wa su ye jirin ba dalili kabakiya o si won gbadugba ju wi pe ohun ojo ni yo pada han koda gan asuba ojo ni yo pada han mini aina buda un firis ai fine ma ibo ni nti bere yi ma kin eligi mi ti won ko yi mani ali hawa ti fada mu aini na yi koda to ja si pe oju mi o ko mi ma bo ni a se korin o ko fun mi alikalibu ya shiku aina daudu buni abudil irai mi ako mi aina liko ọkùnrin mi wọn kígbe ń ké níbo ni bàbá wa lọ́pọ̀ ènìyàn ń bẹ lénìí. alukọlibu ya ẹ̀ṣinkun ọkàn mi bẹ̀rẹ̀ sí ní pariwo aina dáhùdù buni àbùdé lìrọ̀yìn mi àkọ mi aina likọ yíyá. ọkùnrin mi wọn kígbe ó ń pariwo kígbo ni bàbá wa dáhùdù abdulrahim wa ọlọ́pọ̀ ènìyàn ọlọ́pọ̀ akẹ́ bàbá. ìsinmi ìṣẹ́dí dun fakidun máa ní wà mú mi nù. ìbàlùkẹ́ gidi ni ìbàlùkẹ́ tó pọ̀ ni bí ká ṣàfẹ́kùn ẹni tó yẹ kó ẹ̀dá fọ́nà lórúkọ òun. fílà ìsún mara olùmọ̀dé ní amúra ní àlíyà. bàbá tó ṣe pé gbogbo ìgbà ni wọ́n máa rí ìmọ̀ ẹ̀sìn ní ìkọ̀tọ́ ṣe pé kó ṣe hàn. ìrànà làwùkà dá kábàánà dì í. bàbá tó ń sọ yìí wọ́n yẹ lọ́pọ̀ ọlọ́run onímọ̀-kàfíàn mali riza wala uridu taniyan anzili alayhi rahmatan ni abadi olohun ba fi ye pa barika ya ke ke ba da so ni ba ka ba wa yi amin e ba se amin amin olohun ba ke baba wa amin afa ti o ti ba se risa afa abdul kadir afa wa abdullah sautul aki alawi ko se ni ti o lasigo kò sẹ́ni tí ò lásìkò nítorí àsìkò a gbọ́dọ̀ wéṣẹ̀ àsìkò gbogbo àwọn bàbá yìí.